Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, again, we thank you for another step, even within the Bible study we have been going through. I just pray, Father, that you speak to us again in Jesus' name. Bàbá lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbésẹ̀ tí a tún ń gbé yìí, pàápàá nípa ṣíṣe àyẹ̀wò nínú ẹ̀kọ́ Bíbélì tí à ń wò lọ. A bẹ̀bẹ̀ a sì gbàdúrà pé kẹ́ jọ̀wọ́ kẹ́ máa bá wa lọ bí a ti ń tẹ̀síwájú ní orúkọ Jésù. We pray, Father, that from time to time you will tune in another thing you want us to know into our hearts in Jesus' name. Mo wá gbàdúrà pé Olúwa láti gbàdé ìgbà kíkẹ́ jọ̀wọ́ kí ẹ kọ òkodo ọ̀rọ̀ náà sí ọkàn wa bí a ó ti máa yẹ ọ̀rọ̀ náà wò ní orúkọ Jésù. And so, Father, we want to say, we thank you for really been leading us from time to time, and we'll continue to thank you for leading us even into eternity at last in Jesus' name. Bàbá mo á fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí a rí gbà lọ́wọ́ yín pé ẹ̀ ń tọ́ wa sọ́nà láti ìgbà dé ìgbà àti wípé mo tún dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀ ń tọ́ wa sọ́nà nípa ọ̀nà tó lọ tààrà sí ayérayé. And Lord, as we want to go into prayers before the study, help us and teach us how to pray as an individual in Jesus' name. Bàbá bá sì ti ń tẹ̀síwájú báyìí pàápàá jùlọ tí a fẹ́ lọ gbàdúrà kí ó di pé a wọ inú ẹ̀kọ́ náà lọ. Mo bẹ̀ yín pé Olúwa kẹ́ jọ̀wọ́ kẹ́ kọ́ wa ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù alágbára láti gbàdúrà. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi alágbára láti gbàdúrà. We are going into a session of prayers before we go into the study. À ń lọ báyìí láti lọ gbàdúrà pàápàá jùlọ kó tó di pé a wọnú ẹ̀kọ́ náà lọ. Saul was in trouble Sọ́ọ̀lù wà nínú wàhálà ńlá. and was asking God as to what to do. Sọ́ọ̀lù wà nínú wàhálà ó sì ń bi Ọlọ́run ní ìbéèrè ní ohun tó yẹ kí ó ṣe. But God didn't answer him. Ṣùgbọ́n Ọlọ́run kò dá a lóhùn. But the Bible says, whosoever asks receives. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé ẹnikẹ́ni tó bá béèrè ń rí gbà. But Saul didn't receive Ṣùgbọ́n Sọ́ọ̀lù kò rí gbà. because he sinned against God and God rejected him. Torí pé ó ṣẹ̀ sí Ọlọ́run, Ọlọ́run sì kọ̀ ọ́ sílẹ̀. We want to go and pray. A fẹ́ lọ láti lọ gbàdúrà. So you have to look at your life again. What is it that paralyzes your prayers? Nítorí náà o nílò pé kí o yẹ ayé rẹ wò ohun tí ó sọ ayé rẹ tó sọ ìgbé ayé. Lord, paralyze satanic angels contending with my angels of blessings while I am praying in Jesus' name. Olúwa ẹ jọ̀wọ́ ẹ mú kí gbogbo àwọn áńgẹ́lì Sátánì kó di yíyarọ pàápàá àwọn áńgẹ́lì yìí tí máa ń ṣe ìdílọ́wọ́ sí áńgẹ́lì tó ń gbé ìbùkún mi bọ̀ ẹ mú gbogbo áńgẹ́lì Sátánì yìí kó di yíyarọ ní orúkọ Jésù. Father, may I never pray under a closed heaven in Jesus' name. Bàbá ẹ jọ̀wọ́ kí n má ṣe máa gbàdúrà ní abẹ́ ọ̀run tó tì mọ́ ní orúkọ Jésù. As I pray, my Father, Bí wọ́n ó ti máa gbàdúrà bàbá mi. as I pray, my Father, Bí wọ́n ó ti máa gbàdúrà bàbá mi. rend the heavens open and let the angels of God begin to ascend and descend upon my life in Jesus' name. Bàbá bí wọ́n sì máa gbàdúrà báyìí ẹ jẹ́ kí ọ̀run kó di ṣíṣí sílẹ̀ fún mi kí áńgẹ́lì yín lọ́run kó máa sọ̀kalẹ̀ kó sì máa bọ̀ wá lórí ọ̀rọ̀ mi. Oh Lord, Olúwa remove any sin in my life ẹ mọ gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi. or change all human agents with demonic spirits bending on stopping my prayers in Jesus' name. Olúwa ẹ jọ̀wọ́ gbogbo àwọn áńgẹ́lì tí ń ṣe ìdíwọ́ àbí ìdìgbòlù sí ojú ọ̀nà mi tí kò jẹ́ kí àdúrà mi kó jẹ́ ìtẹ́wọ́gbà Olúwa ẹ jọ̀wọ́ ẹ ṣàkọlù sí wọn ní orúkọ Jésù. Let divine glory from above overshadow my life now in the name of Jesus. Olúwa jẹ́ kí ògo tí àtòkè wá kó ṣídìbò ayé mi ní orúkọ Jésù. Let the work of the blood of Jesus, let the mark of the blood of Jesus Jẹ́ kí Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù Kristi jẹ́ kí agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi
Lord, let the mark of the blood of Jesus show me my divine and protective power Olúwa in jọ̀ọ́ Jesus' name. Olúwa jọ̀wọ́ jẹ́ kí àmì tí ń bẹ nínú agbára ẹ̀jẹ̀ Jésù Kristi kó hàn lórí ayé mi kó sì fi ọ̀nà hàn mí ní orúkọ Jésù. I paralyze all powers that delay my prayers. Gbogbo agbára tí ó máa ń fa ìdílọ́wọ́ sí àdúrà mi mo yà yín lárọ ní orúkọ Jésù. My miracles, Lórí àwọn iṣẹ́ ìyanu mi. and at the same time, all powers expanding my problems. Let them be paralyzed in the mighty name of Jesus. Àti pàápàá jùlọ gbogbo agbára tí ó mú kí wàhálà mi kó máa di gbígbòòrò sí jẹ́ kí iná Ọlọ́run kó yà wọ́n lárọ ní orúkọ Jésù. Every stone of hindrance, Gbogbo àwọn òkúta ìdìgbòlù. delay my prayers, Èyí tí ó ń fa ìdílọ́wọ́ sí àdúrà mi. be rolled out of my ways in the name of Jesus. Ẹ jẹ́ kí wọ́n di yíyí kúrò lójú ọ̀nà mi ní orúkọ Jésù. Here I am, Lord. Olúwa níhìn mo wà. Here I am, Lord. Olúwa jọ̀wọ́ níhìn mo wà. Soak me by your power Ẹ fi agbára yín kí ẹ fi ró mi ká. in your abundance in Jesus' name. Nípa ọ̀nà tí ó pọ̀ púpọ̀, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lord, Olúwa, let each second, jẹ́ kí gbogbo ìṣẹ́jú kọ̀ọ̀kan, each minute, gbogbo wákàtí kọ̀ọ̀kan, each hour of my life gbogbo wákàtí kọ̀ọ̀kan nínú ayé mi, deliver good things into my life in Jesus' name. kí ó jọ̀wọ́ àwọn ohun dáadáa mi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Having looked and having prayed, we want to go into the last part of study 129 of 1 Samuel 28. Lẹ́yìn ìgbà tí a ti wá gbàdúrà tán báyìí, a fẹ́ lọ sínú ẹ̀kọ́ ìkọkàndínláàádóje ibi tí a ti dánu dúró, a fẹ́ bẹ̀rẹ̀ níbẹ̀ báyìí. In 1 Samuel 28 verse 6. Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹfà. In the last study, God did not answer Saul Nínú ẹ̀kọ́ tí a kọ́ kẹ́yìn, Ọlọ́run kò dá Sọ́ọ̀lù lóhùn. because Saul said God and had not been talking to God, and invariably when he was in problem, he wanted God to speak to him. He went to him, no answer. Torí pé Sọ́ọ̀lù ti kọ̀ Ọlọ́run sílẹ̀, ó ti kò tẹ̀lé ìlànà rẹ̀. Ṣùgbọ́n báyìí nígbà tí ó wá rọ́ inú wàhálà lọ, ó wá ń wá ojú Ọlọ́run kó ba lè tọ́ òun sọ́nà. At the time Saul was being demonized, he didn't care about God, and of course, his spirit was not working with the Spirit of God. He wanted to see God. God did not show himself to him. Nígbà tí Sọ́ọ̀lù wà ní abẹ́ ìṣàkóso agbára ẹ̀mí èṣù, ó ń wọ̀nà láti wá ojú Ọlọ́run ṣùgbọ́n Ọlọ́run kò sí i. So as many as are under witchcraft or demonization, they cannot see God. Nítorí náà gbogbo àwọn ènìyàn tó bá wà lábẹ́ ìṣàkóso agbára òkùnkùn wọn kò lè rí Ọlọ́run. At the same time, we studied that Saul having slain the priest of the Lord, and of course, preventing the surviving one out of the priest, even to run away. Then he was seeking the face of God, but God did not answer him. Níwàyí báyìí tí Sọ́ọ̀lù ti lé gbogbo àwọn wòlíì lọ dànù àti pàápàá èyí tó kù lára àwọn wòlíì tí ò tíì kú tí ó lé lọ sọ́dọ̀ Dáfídì, Sọ́ọ̀lù wá ń wá ọ̀nà báyìí tí ó gbà láti gbọ́ ohùn látọ̀dọ̀ Ọlọ́run. But God did not answer him. Ṣùgbọ́n Ọlọ́run kò dá a lóhùn. At the same time, Saul was still expecting God to speak to him, even having gone into the midst of the prophets, really wanting to kill David. But then, nothing else came out of it. He himself started to prophesy. Bákan náà, Sọ́ọ̀lù ó ń wá ọ̀nà gbogbo láti rí mọ̀ wípé òun gbọ́ àbí òun gbà láti ọ̀dọ̀ Ọlọ́run, bó ṣe jẹ́ wípé ó ń làkàkà, ó gbìyànjú láti pa Dáfídì àti pàápàá ó ń wá ọ̀nà láti rí ojú àwọn àlùfáà láti lè gbóhùn lọ́tọ̀dọ̀ Ọlọ́run. And the silence of God not to answer Saul was not that of indifference. Àti wípé àìsọ̀rọ̀ Ọlọ́run nípa pé ó kò dá Sọ́ọ̀lù lóhùn kì í ṣe wípé Ọlọ́run dágunlá. Or rather, that God was unable to hear. Kì í ṣe wípé tàbí Ọlọ́run kò lè gbọ́. Or because God was weak.
tàbí Ọlọ́run ṣe aláìlera or because God was perplexed. tàbí pé bí Ọlọ́run rẹ̀wẹ̀sì. But it was of total refusal, rejection, and displeasure, God did not answer. Ṣùgbọ́n nípasẹ̀ eléyìí ó jẹ́ àìmáfẹ́ṣe tàbí ìkọ̀sílẹ̀ Sọ́ọ̀lù. And so we have been taught at last that we should, from time to time, do the right thing before we can see the face of God. Nítorí náà báyìí a ti kọ́ wa báyìí pé kí a gbìyànjú ká ṣe ohun tó tọ́nà nígbà tí a bá fẹ́ rí ojú Olúwa àti pàápàá ká lè máa rí ojú Olúwa ní ìgbà dé ìgbà. The third part of this study spoke about everyone that asks receives. Ipa ìkẹta tí a fẹ́ wò nínú ẹ̀kọ́ yìí sọ wípé ẹnikẹ́ni tí ó bá béèrè òun rí gbà. When we look at Matthew chapter 7, Tá bá wo ìwé Matthew orí ìkeje verse 7, ẹsẹ̀ ìkeje. it says, "Ask and it shall be given you. Seek and ye shall find. Knock and it shall be opened unto you." Béèrè a ó sì fi fún yín, wá kiri ẹ̀yin ó sì rí, kọkùn a ó sì ṣí i sílẹ̀ fún yín. In verse 8, it says, "For everyone that asketh receiveth, and he that seeketh findeth, and to him that knocketh shall it be opened." Ní ẹsẹ̀ ìkẹjọ, nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó bá sì wá kiri ń rí, ẹni tí ó bá sì ń kọkùn ni a ó ṣí i sílẹ̀ fún. And verse 9 says, "Of what man is there of you whom, if his son asked bread, will he give him a stone?" Ẹsẹ̀ kẹsàn-án sì sọ wípé tàbí ọkùnrin wo ni tí ń bẹ nínú yín bí ọmọ rẹ̀ béèrè àkàrà tí yóò jẹ́ fi òkúta fún un. Or verse 10, "Or if he asks a fish, will he give him a serpent?" Ẹsẹ̀ kẹwàá tàbí bí ó béèrè ẹja tí yóò jẹ́ fún un ní ejò. Verse 11 now says, "If ye then, being evil, know, give good gifts unto your children, how much more shall your Father, which is in heaven, give good things to them that ask him?" Ẹsẹ̀ kọkànlá sọ wípé ǹjẹ́ bí ẹ̀yin ti ń ṣe ènìyàn búburú bá mọ̀ bí a ti ń fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. When we look at this and compare it with Luke chapter 11, Tí a bá wo eléyìí tí a sì ṣe òdiwọ̀n rẹ̀ papọ̀ pẹ̀lú Lúùkù orí ìkọkànlá. Luke chapter 11, Lúùkù orí ìkọkànlá. it tells us another thing about God. Èyí tún sọ fún wa síwájú sí ohun mìíràn nípa Ọlọ́run. Verse 9, Ẹsẹ̀ ìkẹsàn-án. "And I say unto you, ask, and shall be given you. Seek, and ye shall find. Knock, and shall be opened unto you." Èmi sì wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín, ẹ wá kiri, ẹ̀yin ó sì rí, ẹ kọkùn, a ó sì ṣí i sílẹ̀ fún yín. Verse 10 says, "For everyone that asketh receiveth, and he that seeketh findeth, and to him that knocketh it shall be opened." Ẹsẹ̀ kẹwàá sọ wípé nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè yóò rí gbà, ẹni tí ó sì ń wá kiri yóò rí, àti ẹni tí ó kọkùn ni a ó sì ṣí i sílẹ̀ fún un. Verse 11 says, "If a son shall ask bread," verse 11, Ẹsẹ̀ ìkọkànlá. verse 11 says, "If a son shall ask bread of any of you that is a father, will he give him a stone? Or if he asks a fish, will he for a fish give him a serpent?" Ẹsẹ̀ kọkànlá sì sọ wípé ta ni bàbá nínú yín tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà lọ́dọ̀ rẹ̀ tí yóò fún un ní òkúta, tàbí bí ó béèrè ẹja tí yóò fún un ní ejò dípò ẹja. And verse 12 says, "Or if he shall ask an egg, will he offer him a scorpion?" Ẹsẹ̀ ìkejìlá sì sọ wípé tàbí bí ó sì béèrè ẹyin tó sì béèrè ẹyin tí yóò fún un ní àkéékè. And verse 13 says, "If ye then be evil know how to give good gifts unto your children, how much more shall your heavenly Father give the Holy Spirit to them that ask him?" Ẹsẹ̀ kẹtàlá, ǹjẹ́ bí ẹ̀yin tí ó jẹ́ ènìyàn búburú bá mọ̀ bí a ti ń fi ẹ̀bùn dáradára fún àwọn ọmọ yín, mélòó mélòó a ní bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún àwọn tí ó ń béèrè lọ́dọ̀ rẹ̀.
we can see that the book of Matthew and book of Luke pari passu, they talk nearly the same thing about when you ask anything from God, you will receive. A lè rí i báyìí pé ìyìnrere ti Matthew àti ti Lúùkù méjèèjì ló rìn papọ̀ tí wọ́n sì ń sọ nípa pé ẹnikẹ́ni tí ó bá béèrè lọ́wọ́ Ọlọ́run ó ń rí gbà. So the Lord Jesus assures us that everyone who asks receives. However, such a one has some steps to take. Nítorí náà Jésù Olúwa fi dá wa lójú pé ẹnikẹ́ni tí ó bá béèrè ń rí gbà. Síbẹ̀síbẹ̀ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní àwọn ìgbésẹ̀ tí yóò gbé. Such a person must first have the Almighty God as his heavenly Father. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò kọ́kọ́ ní Ọlọ́run Olódùmarè gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ní ọ̀run. That is, such a person must be born again. Èyí tó túmọ̀ sí wípé ẹni bẹ́ẹ̀ yóò kọ́kọ́ di àtúnbí. Such a person must be born again. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò di àtúnbí. In Matthew 7:11. Nínú ìwé Matthew orí ìkeje ẹsẹ̀ ìkọkànlá. Say, if ye then be evil, know how to give good gifts unto your children, even when we are not yet born again. How much more shall your Father which is in heaven give good things to them that ask him? Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ̀ bí a ti ń fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. And the same thing is repeated in Luke chapter 11, verse 13, saying, if ye then be evil, know how to give good gifts unto your children. How much more shall your heavenly Father give the Holy Spirit to them that ask him? Our heavenly Father is a loving Father. He knows everything that is worth our life, and he gives. Kókó yìí kan náà ni a tún ṣe àtúkọ rẹ̀ nínú Lúùkù orí ìkọkànlá ẹsẹ̀ kẹtàlá tó kà báyìí wípé ǹjẹ́ bí ẹ̀yin tí ó jẹ́ ènìyàn búburú bá mọ̀ bí a ti ń fi ẹ̀bùn dáradára fún àwọn ọmọ yín, mélòó mélòó a ní bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀bùn mímọ́ rẹ̀ fún àwọn tí ó ń béèrè lọ́dọ̀ rẹ̀. Èyí à ń sọ nípa bàbá wa tí ń bẹ lọ́run yóò ṣe ètò dára fún àwọn tirẹ̀. Come and see what we receive when we really give our lives to God and be saved. Verse in John 1:12 says, but as many as received him, that is, as many as are saved, to them gave he the power to become the sons of God, even to them that believe on his name. Ẹ̀yin ní ẹ wá wò nígbà tí a ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a rí nínú Jòhánù orí ìkíní ẹsẹ̀ kejìlá, ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni a fi àṣẹ fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. So, you see, it is very mandatory, it is very compulsory, that if we want to get to heaven, we must be saved. Àwa rí mọ̀ báyìí pé ó di dandan, ó ti di ọ̀ranyàn wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ dé ọ̀run, ó nílò kí ó di àtúnbí. And of course, we need to repent of our sins, we need to reject sins, and we need to accept Jesus as Lord and Savior. Àti wípé a gbọ́dọ̀ mọ̀ wípé a gbọ́dọ̀ kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀ kí a ronúpìwàdà kí a sì wá gba Kristi Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. So we can see that for you to be able to receive from God, you must not honor any iniquity or idol in your heart. Nítorí náà, o kò gbọ́dọ̀ ní ẹ̀ṣẹ̀ kankan tàbí òrìṣà kankan nínú ọkàn rẹ tó bá fẹ́ sin Ọlọ́run. So this is very compulsory too. Èyí náà ó ṣe dídán bákan náà. Psalm 66 verse 18. Ìwé orin Dáfídì orí ìkẹrìndínláàádọ́rin ẹsẹ̀ kejìdínlógún. Says, if I regard iniquity in my heart, that is, if I regard sin in my heart, the Lord will not hear me. Bí èmi bá gba ẹ̀ṣẹ̀ ní àyà mi, èyí ni ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀, Olúwa kì yóò gbóhùn mi. And also, in Isaiah 59 verse 1, it says, behold, the Lord's hand. You have a hand, God has a hand. It's not shorting that it cannot save, neither his ear heavy that it cannot hear. Bákan náà nínú ìwé Àìsáyà orí ìkọkàndínláàádọ́ta ẹsẹ̀ ìkíní, kíyèsí
ọwọ́ Olúwa kò kúrú láti gbani, ìwọ ní ọwọ́, bẹ́ẹ̀ kan náà Ọlọ́run ó ní ọwọ́. Kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. And verse 2 of that Isaiah 59 says, but your iniquities, your sins have separated between you and your God, and your sins have hid his face from you, that he will not hear. Ẹsẹ̀ kejì, ṣùgbọ́n àìṣedéédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín, tí òun kì yóò fi gbọ́. Sin is a bomb. Ẹ̀ṣẹ̀ jẹ́ ìdè. It's a bomb. Ẹ̀ṣẹ̀ ó jẹ́ ohun tí máa ń fini sínú ìdè. Bomb. Ẹ̀ṣẹ̀ ó jẹ́ àdó olóró ìbúgbàmù. And it doesn't allow anybody to have his way with God. Kì í sì ń gba èèyàn láàyè láti ní ọ̀nà rẹ̀ déédé pẹ̀lú Ọlọ́run. Except we reject, confess, and come back to God. Àyàfi tí a bá jẹ́wọ́ ta kọ ẹ̀ṣẹ̀ náà sílẹ̀ tá a sì padà wá sọ́dọ̀ Ọlọ́run. Ezekiel chapter 14 verse 4. Ezekiel orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrin. Ezekiel 14:4. Ezekiel orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrin. Say, therefore speak unto them, and say unto them, thus says the Lord God, every man of the house of Israel that setteth up his idols in his heart, whatever you love more than God, and putteth the stumbling block of his iniquity before his face, and cometh to the prophet, I the Lord will answer him that cometh according to the multitude of his idols. Nítorí náà sọ fún wọn kí wọ́n sì wí fún wọn pé báyìí ni Olúwa Ọlọ́run wí, olúkúlùkù ọkùnrin ilé Ísírẹ́lì tí ó gbé òrìṣà rẹ̀ sí ọkàn rẹ̀, tí ó sì fi ohun ìdìgbòlù àìṣedéédé rẹ̀ síwájú rẹ̀, èyí ni ohunkóhun tó bá wù kí ó jẹ́, tí ó sì wá sọ́dọ̀ wòlíì, èmi Olúwa yóò dá ẹni tí ó wá lóhùn gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ òrìṣà rẹ̀. So if you have been serving idols, you have been sinning, and you come to the prophet, and it's a child of God, God will through the prophet tell you exactly what you are. Nítorí náà bó ti wù kí o rí oríṣiríṣi òrìṣà tó bá ní tí o bá ń sìn tí o sì wá sọ́dọ̀ wòlíì, ohun tó bá wá sọ́dọ̀ wòlíì náà Ọlọ́run yóò rán wòlíì sí ọ láti sọ. In John 9:31. Nínú ìwé Jòhánù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Now we know that God heareth not sinners. Do you listen? Now we know that God heareth not sinners. But if any man be a worshipper of God that is saved, and does his will, him he heareth. Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀, ṣé ò ń tẹ́tí sí mi bí? Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn sí Ọlọ́run tí ó bá sì ń ṣe ìfẹ́ rẹ̀, òun ni ó ń gbọ́ tirẹ̀. God will hear us in Jesus' name as we turn to him completely today in Jesus' name. Ọlọ́run yóò máa gbọ́ tiwa nígbà tí a bá ti fi gbogbo ọkàn wa yípadà sí ní orúkọ Jésù. To support this, let us see Isaiah 65 verse 24. Láti fi ìdí èyí múlẹ̀ dáadáa, ẹ jẹ́ ká wo Isaiah 65 verse 24. Ẹ jẹ́ ká wo ìwé Àìsáyà orí karùndínláàádọ́rin ẹsẹ̀ kẹrìnléníogún. Isaiah 65 verse 24. And it shall come to pass that before they call, I will answer, and while they are yet speaking, I will hear. This is God speaking. Kí wọ́n tó pè, èmi yóò dáhùn, àti bí wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi yóò gbọ́. Ọlọ́run ló ń sọ̀rọ̀ níhìn That yìí. is, if when you totally walk along with God, you are saved, you become his own child or his child, and you begin to do his will. Ìyẹn ni pé nígbà tí o bá ti rí ìgbàlà tí o sì rìn ní ìlànà Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí o sì ń ṣe ìfẹ́ rẹ̀. But to receive from God, you must ask in faith. Ṣùgbọ́n kó tó rí pé o béèrè, o gbà, o rí gbà lọ́wọ́ Ọlọ́run, o gbúdọ̀ béèrè pẹ̀lú ìgbàgbọ́. With your whole heart. Pẹ̀lú gbogbo ọkàn rẹ̀. Without a double and unstable mind. Láì ṣe iyèméjì nínú ọkàn rẹ̀. You must have a stable mind and believing that God will answer you. O gbúdọ̀ ní ọkàn ìgbàgbọ́ tó yè kooro kó sì gbàgbọ́ pé Ọlọ́run yóò dá ọ lóhùn. In Jeremiah 29. Nínú ìwé Jeremáyà orí kọkàndínlọ́gbọ̀n. Verses 12 and 13. Ẹsẹ̀ kejìlá àti ẹsẹ̀ kẹtàlá. Verse 12 says, then shall ye call upon me, and ye shall go and pray unto me,
and I will hearken unto you. Ẹ̀yin ó sì ké pè mí, ẹ ó sì lọ, ẹ ó sì gbàdúrà sí mi, èmi ó sì tẹ́tí sí yín. And verse 13 says, and ye shall seek me and find me when ye shall search for me with all your hearts. Ẹsẹ̀ ìkẹtàlá, ẹ̀yin ó sì ṣàfẹ́rí mi, ẹ ó sì rí mi, nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. So we discover that it is the will of God to hear us. Nítorí náà a mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni láti gba gbọ́ titi wa. God is even ready to hear our voice. Ọlọ́run tilẹ̀ múra tán láti máa tẹ́tí sí ohùn wa. So that we'll be able even to go along with him. Kí àwa lè máa rìn papọ̀ pẹ̀lú rẹ̀. In James chapter 1, Nínú ìwé Jákọ́bù orí ìkíní, we are reading from verse 6 à ń kà láti ẹsẹ̀ ìkẹfà to 8. sí ẹsẹ̀ ìkẹjọ. But let him ask in faith, not wavering. For he that wavereth is like a wave of the sea, driven with the wind and tossed. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ ní àìṣiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń tì ọwọ́ afẹ́fẹ́ bì sí wá bì sẹ́yìn tí a sì ń ní ríru sókè. For let not that man, verse 7, think that he shall receive anything of the Lord. That is, if that person doesn't have faith. Ẹsẹ̀ keje, nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run, torí pé ẹni bẹ́ẹ̀ kò ní ìgbàgbọ́. Because a double-minded man is unstable in all his ways. Ẹsẹ̀ kẹjọ, torí pé ènìyàn oníyèméjì aláìlèdúró ṣinṣin nínú ọ̀nà rẹ̀ gbogbo. If you are unstable in your ways, you don't have faith, you cannot receive anything from God. Tí o bá jẹ́ ènìyàn tí yóò dúró ṣinṣin ní ojú ọ̀nà rẹ, o ò lè rí ohunkóhun púpọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run. Even if you go to your earthly father to ask for anything and you don't have faith, you give it, you will not receive it. Bó tilẹ̀ lọ sí bàbá rẹ tí ó wà ní ayé yìí tí ò béèrè pẹ̀lú gbàgbọ́, tó bá béèrè kó lọ́wọ́ rẹ̀ kì yóò fún ọ. And so we need also to ask according to the will of God. Bẹ́ẹ̀ kí ó béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, kí ó má ṣe béèrè. Don't asking neither amiss nor with lustful intention. Kí ó béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, kí ó má sì ṣe béèrè, kí ó má ṣe ní èrò ìfẹ́kúfẹ̀ẹ́ nínú ọkàn. Let me ask you, anything you ask from God and it's not his will, you cannot get it. Jẹ́ kí n sọ fún ọ, ohunkóhun tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run tí kì í ṣe ìfẹ́ Ọlọ́run, ó ṣeé ṣe kó má rí gbà. If you are asking for things that will injure another person, destroy another person, or you want to get money in a quick way but destructive way, God cannot hear you. Tó bá ń béèrè ohunkóhun ní ọ̀nà tí yóò mú ìpalára wá bá ẹlòmíràn, tàbí tí yóò mú ìparun bá ẹlòmíràn, tàbí tí ò ń wá ọ̀nà owó òjijì ní kíákíá, ó ṣeé ṣe mo nípa bíbèrè wọ̀nyí kó má rí gbà. You cannot receive from God. O ò lè rí gbà lọ́wọ́ Ọlọ́run. James 4:3. Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹta. Ye ask and receive not, because ye ask amiss, that ye may consume it upon your lusts. Ẹ̀yin béèrè, ẹ kò sì rí gbà, nítorí tí ẹ̀yin sì béèrè, kí ẹ̀yin lè lò ó fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. And 4 John 5 verse 14 says, and this is the confidence that we have in him, that if we ask anything according to his will, if we ask anything according to his will, he heareth us. Ìkíni Jòhánù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá, èyí sì ni ìgboyà tí àwa ní níwájú rẹ̀ pé bí àwa bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa. And verse 15 says, and if we know that he hears us, whatsoever we ask, we know that we have the petitions that we desired of him. Ẹsẹ̀ ìkarùndínlógún sọ wípé bí àwa bá sì mọ̀ pé òun gbọ́ tiwa, ohunkóhun tí àwa bá béèrè, àwa mọ̀ pé àwa rí ìbéèrè tí àwa ti béèrè lọ́dọ̀ rẹ̀ gbà. Do you want to ask anything from God? You must ask in faith. Tí ìwọ náà bá fẹ́ béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run, o gbúdọ̀ béèrè pẹ̀lú ìgbàgbọ́. And you must act according to his will. O sì gbúdọ̀ béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Then you may ask me, you have been praying for a particular thing yet you have not received. Bóyá o wà níbẹ̀, o ti ń béèrè
o ti ń gbàdúrà fún fún ohun kan pàtó ṣùgbọ́n o ò tí ì rí gbà. Not that God has not heard. Kì í ṣe pé Ọlọ́run kò tí ì gbọ́. God has his own time. Ṣùgbọ́n Ọlọ́run ní àkókò tirẹ̀. And at the very time he want to give you so that you will be more blessed, he will grant you. Ní àkókò tọ́lọ́run sì máa fi fún ọ, yóò fi fún ọ torí pé ní àkókò tó fi fún ọ yìí yóò jẹ́ ìbùkún púpọ̀ fún ọ. And you will praise him. Ìwọ náà yóò sì yìn ín lógo. Take example from Abraham. Ká wo àpẹẹrẹ fún bàbá Ábúráhámù. He was demanding for his son. Ó ń béèrè fún ọmọkùnrin. At the right time. At the right time, God granted him audience. Ní àkókò tí ó tọ́, ní àkókò tó sì yẹ, Ọlọ́run fi ìdáhùn sí àdúrà rẹ̀. But Abraham couldn't wait. He was misled. Ṣùgbọ́n Ábúráhámù ó ṣe yín láàánú kò lè dúró torí pé a ṣì í lọ́nà. And he had a son from another woman who was a slave living with them. Ó wá ní ọmọkùnrin láti ọwọ́ obìnrin kan èyí tí ń ṣe ẹrú rẹ̀. And we discovered that it is this child that was the foundation of Muslim religion we are seeing today in the world. A sì wá ṣàkíyèsí rẹ̀ yìí pé ọmọkùnrin tí ó bí yìí òun náà ni ló ṣe okùnfà ìtọ́nà èyí jẹ́ pé ó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ àwọn mùsùlùmí tó wà títí di òní yìí. And God told him, Abraham, hearken to your wife, drive him away. Ọlọ́run sì sọ fún Ábúráhámù pé Ábúráhámù gbóhùn ìyàwó rẹ̀ lé ọmọbìnrin yìí jáde. That is not what you have been asking from me. I'm going to give you what you have been asking from me. Kì í ṣe èyí tí ó ń béèrè lọ́wọ́ mi leléyìí, èyí gangan tó ń béèrè lọ́wọ́ mi èmi yóò ṣe fún ọ. What are you asking from God? Kí ni ìwọ náà ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Wait a bit. Dúró díẹ̀. He will grant you your heart desire according to his will in Jesus' name. Yóò sì fi ìdáhùn rẹ tí ó jẹ́ ẹ̀dùn ọkàn rẹ yóò fi fún ọ gẹ́gẹ́ bí ìfẹ́ inú rẹ̀. If we intend to ask from God, tí a bá fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run and receive an answer, kí a sì rí gbà kí a sì rí ìdáhùn sí ìbéèrè wa, we must come before him. a nílò kí a wá síwájú rẹ̀. 1. Waiting Ìkíní, kí a fi sùúrù dúró dè. patiently, believing him, Èyí ni pé ká fi sùúrù dúró dè kí a sì máa gbà á gbọ́. and asking confidently until our joy is full. Kí a sì máa fi ìbéèrè wa, kí a sì máa béèrè pẹ̀lú ìgboyà títí ayọ̀ wa yóò fi kún. We have to wait until our joy is full. A gbọ́dọ̀ máa dúró de Olúwa títí di ìgbà tí ayọ̀ wa yóò fi kún. In Psalm 130 verse 5 says, I wait for the Lord. I wait for the Lord. I wait for the Lord. I am asking you tonight, wait for the Lord. My soul doth wait. In his word do I hope. Nínú ìwé orin Dáfídì, orí 140 ẹsẹ̀ 5, ó sọ fún ọ wípé, èmi dúró de Olúwa, èmi dúró de Olúwa, ọkàn mi dúró àti nínú ọ̀rọ̀ rẹ̀ ni èmi ń ṣe ìrètí. If you wait on God and wait for God, God surely, as you ask, according to his will, he will grant you your heart's desire. Tí ìwọ náà bá dúró de Olúwa, tí o sì béèrè ní ìlànà ìfẹ́ rẹ̀, gbogbo ẹ̀bẹ̀ rẹ pátápátá ni Ọlọ́run yóò ṣe fún ọ. In Mark 7:7, Nínú ìwé Míkà orí 7 ẹsẹ̀ 7. therefore I will look unto the Lord. I will wait for the God of my salvation. My God will hear me. Nítorí náà, èmi ò ní ìrètí sí Olúwa, èmi ò dúró de Ọlọ́run ìgbàlà mi, Ọlọ́run mi yóò gbọ́ tèmi. I will wait for the God of my salvation. I am saying again, wait for God. Èmi yóò dúró de Ọlọ́run ìgbàlà mi, ó tún sọ lẹ́ẹ̀kan sí pé ìwọ náà dúró de Olúwa. In John 16:24, Nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 24. hitherto have ye asked nothing in my name. Ask, and ye shall receive, that your joy may be full. Títí di ìsinsìnyí, ẹ kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi. Ẹ béèrè, ẹ ó sì rí gbà, kí ayọ̀ yín bá a lè kún. Some people are asking wonderful things from God. They are waiting, they have been waiting. It is not going to be too long, and God will reward you with a full answer in the name of Jesus. Àwọn kan ti ń dúró, wọ́n sì ń béèrè àwọn nǹkan tó ṣe iyebíye lọ́wọ́ Ọlọ́run, wọ́n sì ti ń wọ̀nà fún un. Tí o bá sì dúró dè dájúdájú, Ọlọ́run yóò fi ìdáhùn tó tọ́nà fún àdúrà rẹ. In Hebrews 10:35,
Nínú ìwé Hébérù orí kẹwàá ẹsẹ̀ ìkarùndínlógójì. It says, cast not away therefore your confidence, which have great recompense of reward. Ìwé Hébérù orí ìkẹwàá ẹsẹ̀ ìkarùndínlógójì. Nítorí náà ẹ má ṣe gbé ìgboyà yín sọnù, èyí tí ó ní èrè ńlá. So you must have a confidence with God. Nítorí náà ẹ gbọ́dọ̀ ní ìgboyà tó péye ní You Ọlọ́run. must have that confidence you have had since you were saved. Keep it. God will answer you. Ìgboyà èyí tí ìwọ náà ti ní látìgbà tí a ti tún ọ bí dìímú dáadáa, Ọlọ́run yóò sì dá ọ lóhùn. And verse 36 in that Hebrew 10 says, for you have need of patience. Can you hear that? You have need of patience, that after ye have done the will of God, ye might receive the promise. Ẹsẹ̀ ìkẹrìndínlógójì sọ wípé nítorí ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù, ìyẹn ni pé o gbọ́dọ̀ ní sùúrù. Nítorí ìgbà tí ẹ̀yin bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tán, kí ẹ̀yin lè gba ìlérí náà. We can't force God to answer us. A lè fi tipátipá mú Ọlọ́run láti dá wa lóhùn. He knows the right time He will answer us. Ọlọ́run mọ àkókò tó tọ́nà láti dá wa lóhùn. And the time He will answer us, we will praise Him. Àkókò tí yóò sì dá wa lóhùn, àwa náà yóò yìn ín lógo. I am saying to somebody looking at me now, Mò ń sọ fún ẹnìkan tí ó ń wò mí lọ́wọ́ báyìí, tarry with God. ní sùúrù pẹ̀lú Ọlọ́run, Ask patiently, béèrè pẹ̀lú sùúrù, and He will answer you in the name of Jesus. yóò sì dá ọ lóhùn ní orúkọ Jésù. In verse 37, Nínú ẹsẹ̀ kẹtàdínlógójì. for yet a little while, and He that shall come will come, and will not tarry. Nítorí ní ìwọ̀n ìgbà díẹ̀ sí i, ẹni náà tí ń bọ̀ yóò dé, kì yóò sì jáfara. He will answer you. Yóò dá ọ lóhùn. He will answer you. Yóò kúkú dá ọ He will lóhùn. not tarry. Kò sì ní He pẹ́. will not tarry. Kò ní pẹ́. Hold on to Him. Lọ síwájú rẹ̀. Look at His face. Máa wo ojú rẹ̀. Continue to pray. Tẹ̀síwájú láti máa gba àdúrà. Continue to pray like Daniel. Tẹ̀síwájú láti máa gbàdúrà bí Dáníẹ́lì. Oh, your prayers will be answered in Jesus' name. Dájúdájú a ó dáhùn àdúrà rẹ ní orúkọ Jésù. In 1 John 5:14, Nínú ìkíni Jòhánù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá. and this is the confidence that we have in Him, that if we ask anything according to His will, He heareth us. Èyí sì ni ìgboyà tí àwa ní níwájú rẹ̀ pé bí àwa bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa. This is the confidence we have in God. Èyí wà ní ìgboyà tá a ní nínú Ọlọ́run. Human beings can disappoint us. Ènìyàn lè já wa kulẹ̀, God does not disappoint. ṣùgbọ́n Ọlọ́run kì í já ní kulẹ̀. The government can disappoint us. Ìjọba lè já ní kulẹ̀, God does not disappoint. ṣùgbọ́n Ọlọ́run kì í já ní kulẹ̀. Why? Kí ni èrèdí rẹ̀? Jesus is on the right hand, pleading. He's our lawyer, pleading, telling the Father, oh, this is one of the people I died for. Answer him at your own time. Èrèdí rẹ̀ náà ni pé Jésù Kristi wà ní ọwọ́ ọ̀tún bàbá, èyí tí ń ṣìpẹ̀ fún wa torí pé ó jẹ́ agbẹjọ́rò fún wa. Ó ń bẹ̀bẹ̀, ó sì ń ṣìpẹ̀ pé bàbá ní àkókò tó tọ́ bí eléyìí, ẹ ṣe é fún un. What is your problem? Kí wá ní ìṣòro rẹ o? What is your problem? Kí wá ní ìṣòro rẹ? Have you been waiting? Àbí ìwọ náà ti ń dúró dè é? Don't give up. Ìwọ má ṣe sọ ìrètí dànù. Soon, God will hear you. Láìpẹ́, Ọlọ́run yóò dá ọ lóhùn. Ask in faith. Béèrè nínú ìgbàgbọ́. Don't harbor any sin in your life. Má ṣe gba ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ kankan láàyè nínú ayé rẹ. Ask according to the will of God. Béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Don't ask amiss Má ṣe ṣì béèrè nígbà tó bá ń béèrè. or with lustful intention. Tàbí o béèrè nípa ìbéèrè nípa ti ara. Look unto Jesus. Máa tẹjúmọ́ Jésù. He will hear you. Yóò gbọ́ tirẹ̀. He will hear you. Yóò gbọ́ tirẹ̀. He will hear you. Yóò gbọ́ ti tirẹ̀. When we look at the action point, I want you to concentrate upon Tí a bá wo kókó ọ̀rọ̀ èyí tí mo fẹ́ kí olúkúlùkù wa kí a fọkàn wá sí. in Proverbs 12:14. Nínú ìwé òwe orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlá. A man shall be satisfied with good by the fruit of his mouth. Can you see that? And the recompense of a man's hands shall be rendered unto him. Whatever you do to God, whatever the situation you stand in God, God will recompense you. Ẹsẹ̀ kẹrìnlá nínú rẹ̀. Nípa èso ọ̀rọ̀ ènìyàn ni a ó fi ohun rere tẹ́ ẹ lọ́rùn.
èrè iṣẹ́ ọwọ́ ènìyàn ni a ó sì san fún un. Èyí ni pé nígbà tí o bá ń wo ojú Olúwa, ipòkípò tí ọkàn rẹ bá wà yìí ni Ọlọ́run yóò rò yóò sì fi ṣe é fún ọ. You stand for God and you are saved and you have been preaching the gospel and yet you have not allowed sin to come into your life. Surely I am giving you a confidence that is greater in God, that God will surely answer you, and it shall be so in Jesus' name. Tí ìwọ bá dúró fún Ọlọ́run, tí o ti rí ìgbà ọkàn rẹ, tí o sì ń ṣiṣẹ́ fún un, tó sì ń ṣiṣẹ́ ìjìnlẹ̀ ọkàn fún un, dájúdájú tó bá dúró ṣinṣin tó sì ń béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ fi dá ọ lójú pé dájúdájú ohun tó béèrè yìí Ọlọ́run yóò sì ṣe é fún ọ. But control what you say. Ṣùgbọ́n ṣe òdiwọ̀n ohun tó jáde Don't lẹ́nu let rẹ. your mouth destroy you. Má ṣe gba ẹnu rẹ láàyè kó pa ọ́ run. Don't let anything you say destroy your faith. Má ṣe jẹ́ kí ohunkóhun tó bá sọ jáde lẹ́nu rẹ kó bà ìgbàgbọ́ rẹ jẹ́. God shall answer you. Ọlọ́run yóò dá ọ lóhùn. Let us go and pray. Ẹ jẹ́ kí a lọ láti lọ yí gbàdúrà. Our Father in heaven, we thank you for another thing you have made us to know today. That we have a living God who is far away in heaven, who answers our prayers. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní mìíràn tẹ́ fi fún wa láti tẹ̀síwájú láti tún mọ ohun mìíràn lọ́jọ́ tòní. A dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run ń gbọ́ tiwa. And I'm saying, as many as are listening to me now, and as many as are looking at me, that have problems, problems that cannot be solved by them or by any human being. I am praying, Father, that you will listen to them and answer their prayers according to your will, for your goodness and for their goodness, in the name of Jesus. Mo wá ń gbàdúrà báyìí fún iye àwọn tí ó ń gbọ́ mi tàbí iye àwọn tí ń wò mí báyìí tí wọ́n ní ìṣòro kan lọ́nà kan àbó mìíràn. Mo wá gbàdúrà pé Olúwa lórí gbogbo ohun tó jẹ́ ìṣòro wọn wọ̀nyí pé ní orúkọ Jésù kẹ́ẹ̀sì yanjú gbogbo ìṣòro bẹ́ẹ̀ ní orúkọ Jésù. The book of 1 Thessalonians chapter 5 testifies of my Father in heaven that he who promises is faithful and he will do it. Nínú ìwé ìkíni Kíróníkà nínú Yes. ìkíni Tẹsalóníkà orí ìkarùn-ún ó sọ fún wa níbẹ̀ ni pé ẹni tí ó ṣèlérí olódodo ni pé torí pé kíni torí pé yóò ṣe é. You have promised in so many places we have read that you will hear us. And Father, when you say it, you always fulfill. Come and fulfill all this, even to all your children that are demanding certain things that are very mandatory, compulsory, even in their life, in the mighty name of Jesus. Nítorí pé ẹ ti ṣe ìlérí pàápàá jùlọ ní gbogbo àwọn ibi tí à ń kà wọ̀nyí ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ ti ṣèlérí pé ẹ ó sì ṣe é. Mo wá ń gbàdúrà báyìí fún gbogbo àwọn èèyàn rẹ pé Olúwa ó látàrí ohun gbogbo tí wọ́n ń béèrè tàbí tí wọ́n retí kí kẹ́ jọ̀wọ́ kẹ́ nínú ìfẹ́ yín kẹ́ ṣe gbogbo rẹ̀ fún ọ pátápátá ní orúkọ Jésù. If you will answer Hannah, if you will answer Sarah, if you will answer Elizabeth, if you have answered as so many people as possible that have cried unto you, I know you will answer all of us in the mighty name of Jesus. Tí ẹ bá lè gbọ́ àdúrà Anna, tí ẹ gbọ́ àdúrà Sarah, tí ẹ sì gbọ́ àdúrà Elizabeth àti gbogbo àwọn ọmọ yín, dájúdájú ẹ lè gbọ́ àdúrà àwọn èèyàn wọ̀nyí. Mo gbàdúrà pé kẹ́ jọ̀wọ́ kí ẹ gbọ́ àdúrà àwọn èèyàn rẹ ní orúkọ Jésù. And finally, Lord, if you prove yourself to Shadrach, Meshach, and Abednego, even in the fiery fire, and of course you delivered them, I know as many as are trusting you, you will deliver them and hear their prayers in the mighty name of Jesus. Bí ẹ ṣe jẹ́rìí ara yín nínú ayé Ṣédákì, Méṣákì àti Àbẹ́dínígò, pàápàá nígbà tí a gbé iná ìléru kalẹ̀ tí ẹ sì gbà wọ́n là, mo gbà ládùúrà pé Olúwa gbogbo àwọn èèyàn ẹ wọ̀nyí pé kí ẹ náwó agbára yín kí ẹ sì gbà wọ́n là kọ́kọ́ ní orúkọ Jésù. Thank you, Father, because you have heard us. A dúpẹ́ bàbá torí pé ẹ ti gbọ́ àdúrà wa. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa láti gba àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín.